ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn jàǹdùkú kan tí wọ́n fẹ́ ta ọmọ ọdún 13 kan dànù sóko ẹrú. wọ́n lọ́wọ́ ti tẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n ṣàlàyé ohun tí wọ́n rí lọ́bẹ̀ tó fi gàrí ọwọ́. agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo DSP Àbáyọ̀mí Jímọ̀ ló gbé ìròyìn síta lónìí Sátidé ọjọ́ 15 oṣù kẹrin ọdún yìí nílùú Àkúrẹ́. ó ní ọwọ́ àwọn ti tẹ àwọn ẹni afurasí kan tí wọ́n jí ọmọbìnrin ọdún 13 gbé sínú mọ́tò tó ń lọ sí Àbújá. ṣá oníṣe lọ́wọ́ tẹ̀ wọ́n lágbègbè Ọ̀wẹ̀nà, àwọn sójà gan ni wọ́n gbọmọ náà kalẹ̀ lọ́wọ́ wọn. Jímọ̀ ṣàlàyé pé ọjọ́ 23 oṣù yìí ni ọwọ́ àwọn sójà tẹ àwọn ẹni ní Ọ̀wẹ̀nà checkpoint ní nǹkan bíi aago 7 kù ìṣẹ́jú 16. ó ní àwọn ẹni afurasí yìí àtọmọ òun ni wọ́n bá nínú mọ́tò elérò 18 Toyota Hummer tó mọ̀ láti ìpínlẹ̀ Èkó lọ sílùú Àbújá. awakọ̀ mọ́tò ọ̀hún ni ọ̀gbẹ́ni Akọ́mọláfẹ́ Tọ́pẹ́ ẹni ọdún 61 tí kọ̀ǹdọ́tọ̀ rẹ̀ jẹ́ Sunday Ismail ẹni ọdún 52. bó tilẹ̀ jẹ́ pé ẹrù tí wọ́n fi ránṣẹ́ ló pọ̀jù nínú mọ́tò yìí, ṣùgbọ́n nígbà tí àwọn sójà yẹ àwọn ẹrù inú ẹ̀ finifini ni wọ́n ṣàkíyèsí ọmọbìnrin ọdún 13 yìí àti pé gbogbo ìbéèrè tí wọ́n ń bi àwọn ènìyàn wọn ò rí ìdáhùn sí. bẹ́ẹ̀ ni wọn ò lè ṣàlàyé bí ọmọ náà ṣe jẹ́, ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ. èyí ló jẹ́ kí wọ́n fura pé wọ́n jí ọmọ náà gbé. ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n kó àwọn ẹni afurasí lọ tí wọ́n sì pe àwọn ọlọ́pàá sí. bẹ́ẹ̀ ni wọ́n gbé ọmọ náà lọ sí àyíká mìíràn tó ní ààbò tí wọ́n sì transfer kéèsì wọn lọ sọ́wọ́ Gender Based Offences Unit fún ìwádìí lẹ́kùnrẹ́rẹ́. wọ́n ti wá ṣèlérí pé àwọn ẹni yìí yóò fojú winá òfin tí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn yìí. Jímọ̀ fi kún pé àjọṣepọ̀ tó dánmọ́rán ló wà láàrin iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ ogun Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ elétò ààbò tó kù ló jẹ́ kí ọ̀rọ̀ ń tètè lójútùú, nítorí ó jẹ́ kí iṣẹ́ náà rọrùn láti ṣe. bákan náà ni kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ọ̀gbẹ́ni Adébọ̀wálé Lawal ṣèlérí pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ò ní gbà láyè káwọn agbẹnita gba ìjọba máwọn lọ́wọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọmọdé àti àwọn aláàbọ̀ ara. bẹ́ẹ̀ ló fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé gbogbo àwọn tó lọ́wọ́ sọ́rọ̀ yìí ò ní lọ láì jìyà. bẹ́ẹ̀ ni wọ́n ti kìlọ̀ fáwọn òbí àti àwọn alágbàtọ́ wípé kí wọ́n máa ṣe àmójútó àwọn ọmọ wọn. Jímọ̀ ṣaláì pàkíyèsí àwọn awakọ̀ wípé kí wọ́n gbórúkọ àwọn èrò wọn, pàápàá jùlọ àwọn ọmọdé, kí wọ́n má jẹ̀bi ẹ̀sùn tí wọn ò mọwọ́ mẹsẹ̀. bẹ́ẹ̀ ni Jímọ̀ túbọ̀ tẹ̀ mọ́ àwọn aráàlú létí pé kí wọ́n máa ṣàkíyèsí agbègbè wọn, kí wọ́n sì máa fi tó ikọ̀ agbófinró létí tí wọ́n bá ti kẹ́fìn nǹkan kan ládùúgbò wọn. lákòótán Jímọ̀ ṣèlérí pé gbogbo ipa iléeṣẹ́ ọlọ́pàá làwọn ó sà láti lè gbógun ti ìwà ìbàjẹ́ láwùjọ, táwọn sì máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò tó kù.